la wa yupe emi atiene la si jo wa ninu ninu le latifu ele kefa ti won pe ni standard 6 ala nje ki a jo le ka jale ka jo le se dile bayi ni eto ise inu le latifu tele kefa anta latifu falitufbina anta latifu falitufbina anta latifu falitufbina ni eleke ni elekeji ojule kefa la wa bayi latifu khamo hawiyu bala bani ki wono ori ise ah to fi pari sise re bi igba ti wona e ka standard 6 lana ni o sumo je ki so fun standard 6 ta na le ma le mu nkan jade mo loni ni tita sumo ninu le latifu standard 6 ti latifu e si tun mu nkan jade dola awon ye fi inu le kefa yi dara olohun fi dara fun won gan latifu olohun elomi o te wa fe mo yi pe oju le mi tun be le wa leyin re ma ju mefa yen na lo nbe eh o ti dele kefa mo yi ko ko rire okan mo gba yi pe be yen ba nka be na laye ati ijo to ba ti ka standard 6 oga ni yen sumo ma ya ti e ba je ko re yi bi a ba fi le se ise ojule kefa latifu tan so pawon to ba tun fe ni ajo ojule kere la la nlo a si wa ni kefa ikefa ni e to gba nkan waju olohun o to gba nkan waju olohun ba won baba ta ni se nlo koda ko dikun lagbara doni eko owe lo le dikun lo le ma lakasi ma sumo ti latifu olohun to je ti amo awiju isin dundo lani bagbara re se nbe lana na ni nbe doni ẹni olohun ba wa lo latifu re to sanu re fun o ko rire gbogbo awon to ri ti nbe nwaju ti won je eyan pataki anu ni won ri gba emi na fe ko pe oba olohun ti jala anu ni emi ati eni o si ra anu gba nigba ta lewe ta lebo ta si logun bi won se awo le ba won se olohun nikan la le kepe ngbagbo ta ni ni eyi awon ninu latifu eleyi ta wa fe fun wa to je amo awiye yi dakun mo fe ko gbo ye ba ti se dada masa si se ipele meji ni latifu yen ni ṣùgbọ́n àwa kì í lo tàkọ́kọ́ èkejì lálò mùtàdálì yà mbẹ mùtàrọ̀kì yà mbẹ má lo mùtàdálì yà èyí tí wọ́n ń pè ní mùtàrọ̀kì yà yẹn la fẹ́ lò upgrade à ní lo downgrade mi fẹ́ kọ́ downgrade rẹ̀ nínú ilé latifu yẹn àwọn mi ò mọ̀ ni o ye pe ọwọ meji ni opin si ni sisa latifu amọ awiyu ni wọn pe ni tọka kò fi tọka kì èyí tá a mọ lọdọ àwọn onímọ nípa ìṣirò ye pe latifu adàdí rẹ òǹkà rẹ jẹ 129 wọn ni 129 multiply by 129 yóò wá jẹ 16,641 latifu èyí tá a fẹ́ ṣàyí o yẹ latifun kese ya latifu latifun ati wọ latifun ati kó ni gbogbo ya ati bọ latifun láti kílàsì karùn-ún ló ti yípo ló ti bẹ̀rẹ̀ latifun latifun ohun lélẹ́yìí nígbà tá a bá fẹ́ sá láti bi tó kéré la fi pè é ní mùtàrọ́kìyà láti bi tó kéré láti sá lo òkè ìpele márùn ni sísà rẹ pín sí máa gbọ́ mi yé
o yi ko lati fun bon ti sanu le to bi ba ti wa nwaju re lati fun eyo kan to winu bo ba ti we eyo kan yen tan o yi ko allah lati fun bi ibadihi ya rasuku ma yasha o wa ko wi jula ati o wa ka ya yen o ka le kan be e ka le lo ka be o ba to wi ko lati fun lati fun lati fun o to se lati fun yen ni nigba ogoji ti se 40 o se nigba 40 le to ba ti se tan lo wa ipe allahu latifu bi ibadihi yarsuku man yasha wa huwa qawil aziz o se won nigba merin lo ba to se latifun latifun nigba 600 ogborun mefa o ba to se allahu latifu bi ibadihi yarsuku man yasha wọ́n wá kọ̀wé ìlà àzí nígbà mẹ́fà ọ̀rẹ́ tó wá ní lẹ́tífún lẹ́tífún ọba ṣe nígbà ẹgbẹ̀rún mẹ́fà tọba ti ṣe nígbà ẹgbẹ̀rún mẹ́fà tán ó tún pé aláwọ̀ lẹ́tífún bí ìbáàdì kí yẹ̀rọ̀sùkú mọ́ iye ṣá wọ́n kọ̀wé ìjọra àzí nígbà mẹ́fà lọ́sẹ̀ wá tún ṣe lẹ́tífún lẹ́tífún nígbà ẹgbẹ̀rún mẹ́wàá èyí ti ṣe 10,000 lẹ́yìn ẹ̀tọ́ba ti ṣe ń tán lọ́ba tó ń gbé aláwọ̀ lẹ́tífún bí ìbáàdìí kí yẹ̀rọ̀sùkú mọ́ iye ṣá wọ́n wà kọ̀ wí jọra àzí nígbà mẹ́wàá bí wọ́n ti ṣe lẹ́tífún yẹn nìyẹn mutarokiya ni o upgrade nìyẹn tọ́ba fẹ́ upgrade rẹ̀ ní standard 6 má bàa ọ̀sẹ̀ tàdáléyà tí wọ́n wá ṣe 16,000 tí wọ́n wá ṣe 600 tí wọ́n ṣe 40 tí wọ́n ṣe 1 àwọn kan tí wọ́n kó jábọ́ tí wọ́n wà láàrin kan náà tí wọ́n ń kórè tàdáléyà ni wọ́n ń ṣe ni àwọn gangan ti di mùtàdáléyà wọ́n ṣe máa lò yẹn ni fúngbà tí wọ́n bá ṣiṣẹ́ làtífù fún yẹn tí wọ́n ní kọ́ lọ́wọ́ sàánú rẹ̀ tó wá sàánú rẹ̀ tó wọ́n sàánú àwọn èèyàn ni wọ́n máa lò yẹn fún ọlọ́run eléyìí ọ̀fẹ́ mórí. Àwọn èlò bó ti lo làtífù ti èyí tí mo sọ fún ọ nù ọjọ́ méje náà ló kúkú fi sá ọjọ́ méje ló fi sá ojoojúmọ́ lọ́wọ́ màmá àṣàkọ kan kò sí pé yóò gé méjì ìdí nìyẹn tí mo ti mọ̀ yìí pé mọ́sáfẹ́ tí ọ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ mọ́sáfẹ́ dé standard 6 inú ilé làtífù ọlọ́run mo ti mọ̀ yìí pé ó ṣeéṣe kí a má lè tẹ̀síwájú mọ́ ṣùgbọ́n gbogbo bíi tí mo tì ọ́ dé yìí náà mo mọ̀ yìí pé ẹlẹ́dàá rẹ̀ ó kí mi kú oríire rẹ̀ mo ń bẹ̀ ọ́ ní dákun bóun ṣe wá jẹ́ yìí ìjọ jẹ́wọ̀ yìí pé kò ní wútúbà ó ti kẹ́ wútúbà pẹ̀lú ẹ̀ báwọn bó ti ń ṣe lò ti ń kẹ́ wútúbà rẹ̀ o ohun tó nílò láti mójútó nìyẹn o bó ṣe wá ń ṣe tó tí wá ń kẹ́ wútúbà rẹ̀ ni bọ́ bá ti wá parí tán tó dijọ́ keje gbígbé omi rẹ̀ wá sọ́dọ̀ mi ń bí láti ṣàdúrà ipò kórìíre ni kí n fi lè fún ọ ní testimonial ipò ọkà standard 6 ìjà lọ́dọ̀ mi tó àwọn tó bá fẹ́ bẹ̀rẹ̀ á gbé pẹ̀lú GSS 1 àwọn tó fẹ́ bẹ̀rẹ̀ rẹ̀ bọ́ bá tiẹ̀ lè lọ àní òsàkà yìí já kí wọ́n tiẹ̀ máa ń gbé nu ilé làtífù wọ́n náà ṣe làtífù dénú ilé amúhàwíyù sọmọmọ fẹ́ kọ́ ọmọ yìí pé òpin làtífù kọ́ nìyẹn fẹ́ni tọ́ bá fẹ́ rìnrìn àjò pẹ̀lú ẹ̀ ilé làtífù à ń lọ lẹ́kẹrìnlá sọmọ lẹ́kẹfà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn dẹnu wọ́n dára dúró ara ògbé mọ́ ẹ̀yin tára bá gbé pẹ̀lú mi ẹ tẹ̀lé mi sùgbọ́n bá ti ṣètìlẹ́ yẹn ni a ti wọ ipò rẹ̀ ọlọ́run kọ́ wa wọlá ó kọ́ mẹ́ márùn-ún tí wọ́n tún fún làtífù àwọn àwíyù làtífù ọlọ́run ni o ọlágbára gan o èèyàn máa rà ánú gbà mbẹ́ àwọn tó ti sa làtífù àwọn àwíyù tí wọ́n ti fi dábìrà wọn ò gbà yí pé nǹkan mi bẹ̀ mọ́ tọ́ bá béèrè pé kí ni á dàdí làtífù tó tóbi jù
Oui, c'est 16,641. Il m'a fait tout à fait ma carousse. Ah, on cap, on a un wassarum, ben, wadjou. Ah, on cap, on wadjou. Tu m'as pas bien, on va aller qui a là. On va aller au colonne. Mara, non. Toi, j'ai eu à mon tombe, on n'est pas latif ou long. Tombani, latif ou à moi, oui, la sainte ouf au colonne, man, y a qui. Alors, on va quoi? Quand tu dis Allah, on va dire Allah. Mon fils Allah, on est. Tu dis Allah. Mon fils Bia Allah, on fait. Nous nous les latifs ou. Comment a-t-il fait voyer? Alors, on va se faire ça. Oh, quoi, on te dit? Oh, quoi, quoi, nous y a un nida. Ya Maliku. Ya Maliku. Ma bien là, on peut nous maler pour te bénir nous à moi avec vous. Sorry à les fous, à moi avec vous. Aïe, ni à la ou ni mimou, y'a ni maler pour eux. Ma bien là, on peut nous latif ou nous les envoyer. Ah, maler quoi l'homme d'un bel. Maler quoi l'homme d'un bel. On va t'en capable de bon can. Bon, tu me bénis, nous aillons tout de suite sur le roi. Alors, voilà, tu me bénis, moi, je suis là. Oh non, je suis Khabir ou non. Je suis Khabir. Khabir. Oh, bah, tu es fou, il y a des roues. Oh, moi, je suis là pour nous aillons. Allah, mon temps, l'homme. Pour ton diable. Ce moment, je vais vous donner le temps de faire. On va faire une route. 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 On va faire une moi, je ne sais pas si je suis un peu plus fort. Je ne sais pas si je suis un peu plus fort. Je ne sais pas si je suis un peu plus fort. Je ne sais pas si je suis un peu plus fort. Je ne sais pas si je suis un peu plus fort. Je ne sais pas si je suis un peu plus fort. Je pelu yahu amo hawiyu ni yahu to pari nenu le latifu olo e tu won pe ni yesiru re onela won kan pe ni yekinu olo oba ti ma se nkan ni ronun yuridullahu bikum yusra alawni won ti mo fe fun yin ni ronun. Voilà, Yoridu, il fait des rafouilles. Moi, je ne sais pas si tu es là, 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 tu ni ton lo yen ni to fi se rorun fun lori gbogbo nkan Oluwa ma sa se fun albaraka annabi lede albaraka annabi lede albaraka annabi lede albaraka annabi lede sallallahu alaihi ya Allah ya Allah ya Maliku ya Maliku ya Khabir ya Khabir ya Wasihu ya Wasihu ya Yasir ya Yasir ya Allah ya Allah ya Maliku ya Maliku ya Khabir ya Khabir ya Wasihu ya Wasihu ya Yasir ya Yasir ya Allah ya Allah ya Maliku ya Maliku ya Khabir ya Khabir ya Wasihu ya Wasihu ya Yasir ya Yasir ya Allah ya Allah ya Maliku ya Maliku ya Wasihu ya Wasihu ya
خبير يا واسع يا يسير يا الله يا مالك يا خبير يا واسع يا يسير يا الله يا مالك يا خبير يا واسع يا يسير يا الله يا مالك يا خبير يا واسع يا واسع يا يسير يا يسير كنتكوني تفوي دنيا olowa wala ko mararun tin du ninu le le ti fun yen ni olowa so lo mararun na fun wa ya allah ya allah ya malik ya malik ya khabir ya khabir ya wasih ya wasih ya yasir ya yasir allah latif bi ibadihi yarzuqu man yasha وهو قوي العزيز أنت اللطيف خالق بنا